Oruko temi ni Alhaji Adekunle Amidu Aremu Olaniyan Busari. Oye ti gbogbo eni ti o ba je Olubadan koko nje ni oye ti mo je ni agbole wa ni Ibadan. Oye na ni Mogaji Egunjenmi Itu Taba Oje Ibadan E8/125. Bi gbogbo wa se mo bi pe Ibadan je iruwa ogiri wa ti awa tedo si eba odo to nje Ibadan leni. Awon baba wa lati ilu Oyo atijo. Agbole wa ni ilu Oyo atijo na npe ni Abejide compound ni ilu Oyo. Awon baba wa won je jagun atonifa. Igba ti awon baba wa de Ibadan ni igba na lohun are latosa lo fun awon baba wa nibi ti won tedo si. Ibi ti won tedo si ti won pe ni Tutaba loni. Laye igba na atutaba ni nje. Ibi ti won ti ntutaba ni nje to wa di Itutaba loni. Ojo lati wa ni Abejide lot ilu Oyo at 18th century at the Ben ati ifa Ben etogun ti amopo tori gbogbo eyan lo mo ilu Ibadan si ilu jagun to je pe igba ti ogun fe ko won ni Ilorin awon ara Ibadan wa lara awon ti won lo gba won le ni igba na lohun. So jagun ni wa e ti ma gboruko awon baba wa Basorun Ogunmola ara jagun ta ni ilu Ibadan ti won je ki Ibadan won mo Ibadan daada na ni. E se baba ma fi akoko yi ma fi koko ki kabiyesi wa Olubadan oba Olalekan Mahmud Okumade second Olalekan Balogun Mahmud Okumade second pe ki ade pelu ri kabiyesi Olubadan kabiyesi o ade ape lori irukere ape lowo irukere adukini fun Igbega ati ilosiwaju to ba ilu Ibadan ni oju emi won nipa gbogan afin oba ti gbogbo awon oba Ibadan won mo lo to je gbogan nla gbogan ibiribiribi ti gbogbo nkan pe si ti o se fowo ro seyin ninu gbogbo awon afin tabanka afin loni ni orilede wa. Lekeji ma fi akoko iki gomina wa oloriire to je pe asiko yi na ni nkan na o waye ton kopa ti o nse kekere nipa fifi okan wi pe awon je omo Ibadan awon de fe ko sese won de Olorun le gba fun won lati je ko sese. Gomina wa na ni Abiodun Oluwaseyi Makinde ki Olorun tubo ma gba owo won se ise iyanu ko lora emi won fun wa pelu opolopo alafia adupe lowo won tori won kopa ti o nse kekere owo to gbele lati je pe o pari ko nse owo kekere ti gbogan na laipe laijina to de ma je sisi ati lilo fun kabiyesi wa Olubadan. Mo dupe fun te wi yin yin ni.
keni le se mi ni mo si n pada bo lati wa ki gbogbo awo omo Ibadan tori ko se omo Ibadan ta debe ti oni inu e oni dun ti oni fi emi imore on si gomina wa gbogbo awo omo Ibadan latori Mogaji pata to fi de gbogbo awo omo Ibadan pata mo kiwa ko rire fun anfani ati orire to wole to wa wa fun gbogan oba Olubadan beyan ba debe inu e o dun pe omo Ibadan lohun ni pe aafin to ye Olubadan inu aafin ninu gbogan aafin awa Mogaji na ni gbogan nbe to je wi pe o buyi kun Mogaji pe ti aafin ba duro joko awon Mogaji na ni ibujoko ninu gbogbo awon nkan ti o pejo si inu gbogan gbogan la ni o gbogan la ni to je pe ti lo eyan ba te eyan ba debe inu adun pe omo Ibadan lohun o se mu yangan o de se fi soro o se fi sako laarin awon elegbe eyan a ku orire n ba Egunjenmi eje wa salaye e fun yin e fi le mo pipe re lekan mo so fun yin pe awon baba wa jagun jagun ni won so ti won ba joko bayi a mo wi pe Egunjenmi ija ito tori egun mo gun ni bi ko ja ko ja ko rogun ja ni so Egunjenmi ija ito apejale re bo se ri nu be ni kaye si ije yin bayi adupe kin to lo sori iyun ma koko so lori awon baba wa ton ti se nkan dada ti ohun mo ni ilu Ibadan nkan to je kari orilede Nigeria ti kari aye ti gbogbo aye mo ṣugbọn kọlọn ba wa forun ke won o dele fun won awon ni baba wa Chief Adisa Meredith Akinloye ti gbogbo aye mo si AMA Akinloye ma tun fi asiko ki iya wa Chief Aduke Von ti won ni omolewa nursery school asiko yi ma tun fi ki eni ti o wa ni ori aga lowo lowo bayi to je Chief Justice of Oyo State awon ni iya wa Iyabode Subuola Yerima kọlọn ba wa lora emi won ki won ri ise na se jedele pelu atile eyin Olorun ma tun fi awon akoko yi na sibe ma fi ki iya wa ambassador Ibironke Adefowope gbogbo awon oruko yi idile Egunjenmi na ti wa so Egunjenmi o nse ebi yepere ni ilu Ibadan rara ebi nla ni to si ti kopa ribiribi ni ilu Ibadan ati dagbasoke Ibadan ati fun gbogbo Nigeria be se n so pe kini imoran mi fun awon omo Egunjenmi yoku ara awon omo Egunjenmi lemi na je ko to di pe mi na wa so pe mo joko mo tun lo mo nbo ilu Oyinbo lemi na wa kin to wale pe a le ma wo kini iran agbajo owo la fi n soya ti a ba ni ilu wa o da ilu wa o da ko sẹni ti o ba wa tun se awa ina la tun se ibi ti won joko si awon omo ilu won joko si be ni awon baba won foriro won tun se ohun lo se se gbe so mo fi akoko yi ro gbogbo awon omo Egunjenmi atawon omo Ibadan lapapo to wa leyin odi
pe kon ma bo nle kon ma bo nle ile la bo si mi oko eni ti o ba si nle ko le bi won le re pe bawo na se pin kon ma bo ka jo fowo sowo po ka jo tun se ko le da imoran mi niyan gbogbo nkan ti won ka lori aye lujara looto bo sugbon gbogbo eko lo je looto be eko lo buru ibila wa wa adupe fọlọhun abu ọlọrun na ni atanu ọlọrun adupe kon ma je ki gbogbo yen deru gba won kon ma bo ka jo gbe ibadan laruge ka jo fowo sowo po ka jo tun ibadan se ibadan dun oloyin o si ti n dagba soke to n dun awa na nu kon ma bo kon wa wo boya paro abo oto kon ma bo awa na kuku ni le se nle abe bo ti wu kori tawon eyan n je nbe oye ni kokko la wa je o ka won na ma bo n ton ba fi le gbe ibadan laruge ton fi le tun badan se kon wa le kon wa se igi kan o le dagbo se ni ranpe na ni in fi ni gba yin lasiko awa na n ki ni omo opo mo lero mo ja ale kan opo roso opo gbaja opo kan dudu labe aso mo le po nile mo jate mo ri oroja to ti awa lo mo opo be ni o ki le wa nu ese baba mo se so lekan orisirisi nkan leyan le si ni ibadan ta ma mowo wa tori ibadan je ibi ti gbogbo eyan mo si ibi to tin se oro aje lati lati le wa pepepepepe ti gbogbo eyan ma npe jo gbe su wa gbata wa gbe nkan kan wa ti o fi di pe eba odan oja ni won fi bere aye igba na igbada akoko mo se wa wi lo pe won le wale lati wa da le sele ile ise temi dale ni ile ise igbafe ti awon eyan ti le wa ile itura oruko ile ise mi ni Euro Lounge and Suit. Euro Class and Suit. Beni ati Euro Exclusive Lounge and Bar. So ni odo wa ani awon yara ti eyan le pe fun lati le wa boya fojo kan ni o ose kan ni o abodun kan teyan le pe latori ago abi eyan le wo latori era aye lukara ti a fi mo gbogbo nta ni ati bi to fe de se a ri gbogbo e nbe nta n se nbe odo wa ko si pe ibi ti eyan le wa ti o ni fokan bale ina ti ina ijoba ba lo awa ni nti awon oyinbo n pe ni generator 24 hours ni a de ni awon osise ti o peye ton mose ton nse ti won si gate fun yin ti won mu yin wo ile dodo receptionist ti won gba apamo te ba gbe dani ti won kẹyin gẹgẹ bi oba ti e fi mo pe ibi te de e wa fọkan balẹ e wa simi ni a de ni abo to peye na to je pe te ba debe ko si pe boya ko ni si fọkan balẹ a ni awon alabo ti ijoba ton fun wa ti o nse afoworo ton ma n wa nbe ni gbogbo gba ti eyin gan ma ri won to ma fi lokan balẹ leyin na a ni nti awon oyinbo n pe ni internet 24 hours facility to je pe te ba wa nbe e le connect mo wifi wa lati lo bẹ́ẹ̀ ni láìsanwó so gbogbo àwọn yẹn ó wà nbẹ̀ fún wa a ní ibi tí èèyàn ti lè ṣeré ìdárayá tí ò ń ṣe fún ti gbogbogbò tó òyìnbó ń pè ní gym fáwọn tó bá wà ní ọ̀dọ̀ wa tó yẹ pé tó bá jí tó bá fẹ́ nọ́ra
ore ofe wa ti o se pe eyan sanwo fun rara o ofe ni be ni so gbogbo awon kan amaye derun na onje wa na onje ti e ma je ti o nse po ma giyin lara ti a de teyin lorun na onje ti an ti nbe na teyan ba kuro ni yara to ba lo nfe na tegun fe gba fe lai jade lo si gboro ani bi ti a pe ni exclusive bar legbe na teyan ba debe eyan na mo pe ah ko sin to n wa lo bi kankan mo home away from home le we keyan ba se faji lo o wa daada ibi ti ile ise wa to wa ko mu rara ko nse iwonu ko nse ibi ti eyan ti ma ro pe inu gbo lohun lo abi ko nsa rin ilu ile ise wa ni Oluyole Estate number 30 Alaafin Avenue MKO Road Oluyole Estate Ibadan number 30 Alaafin Avenue MKO Abiola Road Oluyole Estate Ibadan.